tí bá bá yín sọ lẹ́yìn èrè kí ló ké pẹ̀lẹ́ níbọ̀dì ẹ̀jẹ̀ nífẹ̀ẹ́ àwórì ní ní ẹ̀jẹ̀ nífẹ̀ẹ́ òpònú olórí búkú kan bóyá ń bọ̀ níbẹ̀ yẹn náà ẹ̀jẹ̀ òun nífẹ̀ẹ́ nọ́mbà kò ṣe tẹnu kò ṣe tójú kò ṣe pìtẹ́ndà mi ò mọ bọ́ yẹn pretend mo nífẹ̀ẹ́ olú ọmọ ni wàláì mo nífẹ̀ẹ́ gan-an mo dẹ̀ tẹ̀lé choice mi lọ́dọ̀ ní kí n tẹ̀lé yín ni gbogbo ilé ayé yìí ṣó ló mọ̀ wá ṣoore fún yín olóòmọ̀ wá dání ìwọ jẹ́ pọ̀ èmi àti ẹ̀jọ̀ ń jòkó ní èmi àti ẹ̀ báwọn àwọn àwọn àwájú báyìí o tún ní kí lọ bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ olú ọmọ 20 million naira ló lọ́mọ gbé fún ẹ tọmọ ẹ fẹ́ lọ sí Canada ìwọ Fẹ́mi ìwọ ni mo put me through lórí bọ́mọ mi ṣe fẹ́ lọ sí Canada lọ kàwé school èmi ò lọ yáwó lọ́wọ́ olú ọmọ ìwọ lọ yáwó lọ́wọ́ olú ọmọ ni owó ara mi ni mo fi wọ́n ọmọ mi lọ sí Canada lọ sí London owó ara mi ni mo fi wọ́n ọmọ mi lọ sí Canada ìwọ lọ yáwó kòtò náà ló bá ẹ ìwọ sì ro ọmọ ẹ gbé ìfẹ́ lọ family kìíní ẹ ọmọ tó ń kàn ṣe Ọlọ́run wa fún lálàáfíà tó ní gbàdúrà pé Ọlọ́run jẹ́ ká burú ṣọmọ wa ọmọ bá mi jà mí bọ́mọjà lágbá Ọlọ́run ọ̀wá jèrè ọmọ ẹ máa jèrè wọn náà kí ló lọ́mọ ṣe fún yín èyí tó ń gbowó lóṣù wà nù yín ẹ̀yin lẹ́gùn ẹ̀rẹ̀ ń tó ń gbowó lóṣù wà nù yín tẹ́bá wọn kò ṣọ̀ fún yín ilé tí kò gbogbo 92% 8% pẹ̀lú okùn lókùn pẹ̀lú lọ́mọ 8% yẹn nìyà wọ́n ẹ̀ tẹ́sẹ̀ Lagos tọ̀ kiri ẹ̀jẹ̀ lọ sí àbúrò ẹ̀lẹ́jọ́ mẹ́ta yìí nà àbí ẹ̀fẹ́ gba Champions League ẹ̀ sí àpéyà wà láì tàlà sọ́wọ́ láì àtọ̀tún àtòsí wà láì tó nǹkan ẹ̀yin náà mọ̀ àríwú kọ́ni music wà láì ẹ̀ṣẹ́ wo ni mo ṣe yìí ló gbé mi jọ yín ẹ wá ń wá ẹ̀wọ̀n tẹ́bẹ́ rà fún bàbá yìí gbogbo ilẹ̀ máa ṣẹ̀wọ̀n ẹ̀ tẹ́ni bọ́m̀bẹ̀ pẹ̀lá ṣe ìlú máa rí wà láì bìlẹ̀ sí rọ́bù káàbà ẹ máa ṣẹ̀wọ̀n yẹn ní bọ́m̀bẹ̀ gbogbo tẹ́ ẹ̀ ń rò fún yẹn á jẹ́ bẹ̀ fún yín á jẹ́ fáwọn ọmọ yìí ìwọ tọ́ba yìí mo ṣe máa ń wù ẹ́ ìwọ àlòkù àgùdà wa mo ṣe ìyá ẹ̀ ibo ló lè rìn sínú mo ṣe ibo ló ti lè dúró ní mo ṣe ó báwọn mo ṣe ó pàgọ́ mo náà pọ̀ láwọn ọmọdé àbára wa jàmọ́ wà láàjàmọ́ òṣì táwọn ọmọ rádaràdà àwọn òṣì olórí búkú tó lọ dá òṣì ilẹ̀ ìdájọ́ mẹ́ta yìí ni àbára jàmọ́ aṣọ tara wa kọ́lọ́ ń kẹ́ òbí èdè àràbà kọ́lọ́ máa foríjì wọn ẹ̀gbọ́n yẹn make peace yẹn parí ẹ̀rí tí wọ́n àbára jàmọ́ àjọ ń ṣe dáadáa kí gba